Ìjẹ̀bú ilé ṣe mo ní ṣe bí wọ́n ni mò ń ké sí. Ìyá Abdulhamid Olúwaṣèkẹ́mi, ìyá Sáré, ìyá Tolú Ọ̀sìndàrà, òun náà máa gbóhùn ẹ̀rín mi. Abíọ́lá òun náà máa gbóhùn ẹ̀rín mi. Akíkanjú obìnrin, mo lákìyàn, mo lákìyàn, mo lákìyàn èyí tó bí ọ̀rọ̀ ọmọ gangan, mo lákìyàn bàbá rẹ̀. Hamzat aya Yusufu Giwa, ìyá Abdulhamid, ìyá Olúwaṣìndàrà, mo ní ṣebí wọ́n ni mò ń ké sí Agúnlẹ́yìn bí eyín fún gbogbo Ìbàdàn àrùn o. Mo ní dúdú òsùn dúdú bí kó símúlẹ̀ wà rẹ̀ ń tan náà jáde. Mo ní wọ́n tó mọ́wọ́ ọ̀sẹ̀ tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́. Pépélé Yorùbá jáde ẹni àyà jálè ẹni, mo ní ṣe bó náà ni Yusufu rí tó ń kúlé lórí. Mo ní ó máa gbóhùn ẹ̀rín mi. Olúwa lódìdí ẹwà fákùkọ, mo ní ṣe bólúwa lódìdí ẹwà fún, mo ní ó máa rìn, mo ní ó máa rìn, mo ní ó máa rìn gbẹ̀rẹ̀ bí ẹ̀yìn ẹgbẹ̀jọ lẹ́ńkúlẹ̀ Adéwúre. Abíọ́lá mo lórúkọ ń rò ọ́, mo nítorí Abíọ́sínú ẹ̀lá, mo lọ́mọ ọ̀la ni ọmọ ọ̀la nírọ̀, mo lọ́mọ ọ̀la ẹ̀nìrọ̀ ọ̀yàn, mo ní mo máa gbóhùn ẹnu mi. Orúkọ rẹ̀ ń fọlá, orúkọ rẹ̀ ń fi kẹ́hàn nítorí ó fún gbogbo ṣẹwà Agúnlẹ́yìn jú. Mo lọ́kọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ lóní ń kí ọ, lóní ń kí ọ, lóní ń poríkì rẹ̀ jáde, wọ́n ló jẹ́ ní tó yàtọ̀. Wọ́n ní wífọ́ wípé òní kú, wọ́n ló nínú, wọ́n ló ní dàlá àmú tí ń jẹ lẹ́bọ̀ ògiri. Abíọ́lá wọ́n ní wàá pẹ́ pẹ́pẹ́ ṣe pẹ́, wọ́n ní wàá gbóbi olúwọ̀wọ̀ tìrìwọ̀, wọ́n ní sí ọwọ́ rẹ̀ wá nídìí iṣẹ́ wọn lálékún ọ̀la, wọ́n lálékún rẹ̀ òní bẹ́gbẹ́ kó bàtà, wọ́n ní rèrè lọ́jọ́ gbogbo wọn lórí rẹ̀ apéré, wọ́n lórí rẹ̀ apèsè o. Abíọ́lá mo ló gbọ́ ọjọ́ ìbí orí mi, mo ní ilé ló bá wò owó òde, yàrá ló bá wò owó ọ̀rẹ́dẹ̀, mo lẹ́kùnlé ló bá wò owó kankan ilé, mo ní mi ò pé ọ́ síkú mi ò pé ọ́ sáwọn, mo ní rèrè lójú owó rire ni mo ń pé ọ́ sí o. Ọmọ Ìjẹ̀bú ìyẹ̀wò ìrẹsẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó pé ọ́ lọ ọmọ gangan, mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ èrè níwà, ọmọ adùnmọ́dé, ọmọ adùnmọ́dé pàdé ẹjọ́ máa dé bá ló kwaró radìyẹ. Mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀ ọmọ àjọ ọmọ tí ń ṣe ni ó lè pa ní. Mo ní bá wù Ìjẹ̀bú adìrẹ wíníwíní, ó wù Ìjẹ̀bú adìrẹ wìnì, ó wù Ìjẹ̀bú àfọ̀dù ẹ̀ tó kú sọ́dún Agẹmọ. Ẹ̀ǹdẹ́ o ọmọ alágẹmọ mẹ́ẹ̀ẹ́dógún ìran Ìjẹ̀bú tí fọkàn ẹ̀ já pè nà. Ọmọ Ìjẹ̀bú mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ onílé lọ́mọ alásán ńlá mo lórí ìtàjẹ̀ǹdà bí onílé yín. Wọ́n pé gbé Ìjẹ̀bú owó, kélébé Ìjẹ̀bú owó, àfíjú Ìjẹ̀bú owó, ọkùnrin ní owó, ìbẹ́ẹ̀dì ní owó, ìtọ́jú ní owó, mo láfíjú Ìjẹ̀bú tí ń fọkàn ẹ̀ já pè nà. Ọmọ Ìjẹ̀bú mo ló Ìjẹ̀bú tí iná dọ́là kò òyìnbó tójú òyìnbó ló wádé tán wọ́n ń wà pọ̀ sí ló wá dowó ẹrú ló ń dowó ọmọ. Mo ní Ìjẹ̀bú, mo ní Ìjẹ̀bú tèmi ọmọ àti àwọn ti kọ́lé láwọn mèrè níwà. Ọmọ Adùnmọ́dé, ọmọ Adùnmọ́dé pàdé rẹ̀ jẹ́, mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ orí mọ́ ọdún sí àpọ̀ ọmọ ọlọ́jà múlò mọ́ gbóhùn ẹnu mi. Ìjẹ̀bú mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ aláàrẹ̀ ọmọ Awújá ilé ọmọ arólé ìjòyè ọmọ ogun wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ aládìyẹ ògógó mọ́gọ́ ọmọ olúdé kó mọ bẹ́ẹ̀ ṣe níjà sí, pátó mọ bẹ́ẹ̀ ṣe kó mọ sí ilé ọmọ mọ́rẹ́ màmá roko, mo rọ́kọ̀ tán ẹyẹ mọ̀ tí lọ́mọ mo ní sùn lé màmá lọ́bẹ̀, mo lọ́bẹ̀ tí mo ní pọ́nlé bàbá tó bí lọ́mọ gangan, mo ní gbòmọdé, ọmọ onígbò mọ̀wọ̀, mo ní gbogbo àyèjò gbọ́dọ̀ wọ̀, mo láyè tó bá wọ gbòòrò, láyè tó bá wọ gbòòrò lé bàbá tó bí ọlọ́mọ mo lóde ẹni ẹ̀bọ gangan. Ọmọ Ìjẹ̀bú mo ní gàrí yín ò ṣe kó sẹ́yìn láwùjọ, mo níye pa gàrí Ìjẹ̀bú dùn, mo ní gàrí Ìjẹ̀bú, mo ní gàrí Ìjẹ̀bú àwọn àrùn kan dáadáa, mo ní o máa ń gbóhùn ẹnu mi lágbọ́dọ̀ wọn ọba oníbàwọn ọjà wéréwéré, mo ló oníbàwọn ọjà warawara lágbára ṣe dùmọ̀ lóríire apéré, oríire apèsè ẹ̀dá rẹ̀ onígbàgbọ́dé lágbọ́dọ̀ wọn ọba. Mo ní gíga lọ́wọ́ ń jọjọ rí, mo ní gíga ló mọ̀gá jẹgbẹ́ lọ lágbára ṣe dùmàlè ṣe wáyé wọ́n ní báyìí ní lágbọ́dọ̀ wọn wá. From TNK Voices, from TNK Voices we wish you happy birthday o. Mo ní jẹ́ ń sáré fẹsẹ̀ kan, mo ní jẹ́ ń sáré fẹsẹ̀ kan dé lu ọkọ rẹ̀ gangan. Ọmọ ẹ̀pẹ́ Yusufu Giwa, mo ní o máa gbóhùn ẹnu mi. Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ ogun mọ́dẹ́dẹ́, ọmọ olùkọ́ àbàtà,
ọmọ olùkọ́ àlelu mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ ọmọ olúyẹ ẹ̀kọ́ àgbọ̀ ọmọ olóbì kan wọ́ ti wọ́ ọmọ olóbì kan wọ́ ti wọ̀ mo ní èyí tó bá dẹ̀tẹ̀ ní àwọ̀ sápò ẹni èyí tí ó sì dẹ̀tẹ̀ ní àwọ̀ síjú mo lẹ́ran kó búburú àrùn òun mú jẹ ọmọ ẹ̀rù pẹ́ ẹ̀pẹ́ láàárọ̀ ọmọ oníṣẹ́ ìjìgbà mo lẹ́rù ń gbá ọmọ náà ń gbá wọ́n ní kọ́mọ má máa gbá mọ́ torí ọmọ ọba kò ní jẹ́ ṣe bí ẹrú ńlé bàbá tó bí ọlọ́mọ gangan mo lẹ́ni tó bá bá yín dẹ́pẹ́ alárọ̀ ṣùkúṣùkú ẹja lẹ mọ́ ń gbé fún irú wọn jẹ mo lẹ́ni tí ò bá bá yín dẹ́pẹ́ alárọ̀ mo lé gbogbo ẹja lẹ mọ́ ń gbé fún irú wọn jẹ Yusuf Giwa mo ní mo bẹ́ẹ̀ dẹ́pẹ́ alárọ̀ lónìí mo ní ṣùkúṣùkú ẹja ni ó gbé fún mi mọ́mọ́ fún mi léegun ẹja jẹ from TNK Voices we wish happy birthday o long life and prosperity o.